ẹgbẹgbẹrún orí ló ń jìyà bí kò mọ wọ mẹsẹ ó má ṣe jésù ọjàre lọwọ gbà wá nínú rẹ. Akoba baba àti ìyá Akoba baba ìran tàti jáde o. Ọlọ́run jàre lọ́wọ́ gbà wá nínú rẹ. Àfi kí Jésù kò ṣàánú ìdí ni wípé ọ̀pọ̀ ogun là ń já lábẹ́ òun bá mú kílé ayé ènìyàn kó kan gógó bá mú káyé ènìyàn kóró bí ijógbó àbálọ àbábọ́ irú àwọn ogun bẹ́ẹ̀ orísun ogun yẹn Akoba Obi mà ni o. Ọlọ́run jàre lọ́wọ́ gbà wá nínú rẹ. Bíbélì mímọ́ ẹ ò wá gbọ́ bó ti wí o àwọn bàbá Jésù àjàrà ṣùgbọ́n àwọn ọmọ wọn lẹ́yìn máa ń kan ọ̀pọ̀ ìpọ́njú àtòkùn tẹ́nìyàn ń jà ilé ayé àṣìṣe kò mọ́ni àṣẹ Akoba Awon Obi lórísun rẹ̀. Jésù àjàre jọ̀wọ́ gbà wá nínú rẹ. Ẹ̀yin ènìyàn gbogbo tẹ ń gbọ́rọ̀ mi Solomoni ọba ló ṣẹ nígbà ni ṣùgbọ́n lórí ọmọ rẹ̀ níjọba ti fàyà bí ẹ bá rántí o bẹ́ ò bá gbàgbé Ahabu ọba òun ló paná bòtì ṣùgbọ́n lórí àwọn ọmọ lọ́lọ́run ti gbẹ̀san gbèsè àìmọ̀dí èyí tí a ń san bàbá o. Jésù àbẹ̀ ọ jọ̀wọ́ gbà wá nínú rẹ. Láyé àtijọ́ bàbá olówó kan wà ilé rẹ̀ kò níye mọ́tò rẹ̀ kò níye àwọn ìyàwó tó ní kò sí ló ń ka gbogbo wọn pátá ò lọ lọ́run sí fún lọ́mọ bàbá olówó gbìyànjú ó tọ́ àwọn ọmọ gbogbo wọn pátá ná jáde ìwé gíga kò pẹ́ kò jìnnà bàbá olówó bá kú ìbànújẹ́ àwọn ọmọ rẹ ni wọ́n bá ní ìdí ni wípé o bàbá ti fogún sílẹ̀ kò pẹ́ kò jìnnà ogún oníkálukú o wọ́n sì pín tirẹ̀ fún un ṣùgbọ́n ẹgbẹ́ mi kàyéfì kan farahàn gbogbo wọn pátápátá láàrin oṣù mẹ́fà ogún gbogbo wọn pátápátá ló ti run àní gbogbo wọn ló tún padà dolóṣì wọn ti kàwé tó yẹn síbẹ̀ wọn ò rọnà lọ ìpọ́njú ayé wọn ó kọjá bẹ́ẹ̀ ìkan nínú wọn ló gba jésù lólúwa ló bá sọ ara nù sínú àdúrà ẹ̀yin ènìyàn mi àṣẹ bàbá tó bí wọn lórísun wàhálà wọn àṣẹ owó ẹ̀jẹ̀ ni bàbá fi tọ́ wọn ènìyàn tó mórísun ogun rẹ̀ kò wọ́pọ̀ irú èyí tó wù kó jẹ́ ọlọ́run dábọ̀ o. Ẹsẹ̀ àìmọ̀dí yìí ò gbà wá nínú rẹ. Ẹ̀yin olùgbọ́ mi ẹ tún gbọ́ mi ràn láyé àtijọ́ nínú ilé ìsìn kan alàgbà kan wà nínú ilé ìsìn yẹn ó bímọ mẹ́ta ò ara kẹ máa gbọ́ mi àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí alàgbà bí ó fún gbogbo wọn lẹ́dùkẹ́sàn tó dára ọkùnrin méjì pẹ̀lú obìnrin kan wọ́n kàwé tán o ṣùgbọ́n wọn ò ríṣẹ́ ṣe èyí tó wá burú jù tó tún bá ní lẹ́rù ìkíní kú ìkejì kú ẹ ò rí nǹkan igbe orí mi ni wọ́n ń kígbe láàrin oṣù mẹ́ta síra wọn ló fi ṣẹlẹ̀.